A ti gbàdúrà látàrí àwọn olówó láti ń gbàdúrà títí ìdí bá ní sí báyìí irú ẹ̀yìn bẹ́ẹ̀ tí wà yìí ó lówó tó yẹ kẹ́ máa gbà. Gẹ́gẹ́ bí arúgbó. Owó ètò ìlera ọ̀tọ̀, owó oúnjẹ ọ̀tọ̀, owó wọ́dúrópù yìí ọ̀tọ̀ tí wọ́n ti fara kílẹ̀ mú mi. Àwọn ọ̀tẹ́ náà kó gbowó ìsapò. Bẹ́ẹ̀ni yanni ọ̀dà. Tó bá tún yáǹsì báyìí wọ́n tó fún wa ní àṣàbọ̀ kan. Ẹ má dìbò fún wọn mọ́ o, no election 2023 ẹ má dìbò fún wọn, abẹ̀yìn afẹlẹ́dùmarè bẹ̀yìn ìyá wa. Ìbádádúró òun ló lè fún wa ní ìfọ̀kànbalẹ̀ o, ìfọ̀kànbalẹ̀ ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o, Fúlàní jí wa gbé ilẹ̀ Yorùbá ló gbòmìnira. Noted a máa sọ fún wọn, ẹ súnmọ́ àwọn tó wà níbi mọ́tò yẹn níbi àwọn tí wọ́n wà níbi mọ́tò yín bẹ́ẹ̀ a máa sọ fún wọn, èmi àti Mr. Lawale a wà ní Sàlẹ́mì báyìí àwọn náà àgòkè nìsín. Ok, roundabout náà ń lọ níwájú lọ yẹn à ń bọ̀ lọ́dọ̀ wọn nísìn. Ẹ ṣé gan. Yorùbá nation náà. Yorùbá nation náà. Bẹ́ẹ̀ ni ẹ ṣé gan ni o. Ìlú Omu Aran la wà báyìí. Yorùbá nation náà, Yorùbá nation la fẹ́. Ẹgbà wọn ni bá ṣe fọ́n káyọ̀ tó make sense àwọn tó wà ní mọ́tò tó communicate wa wọ́n ti lọ sí ẹgbà. Yorùbá nation náà àwọn èèyàn ní di paper ẹ fún wọn ní flyer ẹ fún wọn flyer. Yorùbá nation now, we say no to Nigeria. No election 2023. No election 2023. Àwọn èèyàn fi tayọ̀tayọ̀ gbà ní o. No election in 2023. Ẹ má dìbò fún wọn o. No election in 2023. Ẹ̀yin ará Omu Aran ẹ má dìbò. Ẹ má dìbò ní 2023. Yorùbá nation la fẹ́ o. Yorùbá nation. Kó nílé ó gbọ́ kó sọ fálejò. Àdìbò mọ́ ní 2023 ẹ má dìbò. Olè ni wọ́n, gbogbo àwọn olóṣèlú yẹn olè ni wọ́n o. Olè ni wọ́n. Bẹ́ẹ̀ ni ìyá náà fi ń jẹ wá ìyá. So ṣé ẹ fara mọ́ Yorùbá nation ní 2023 àní dìbò. No election odògbó ọlọ́gbọ́ Ọlọ́run àní dìbò ní 2023 ìyá mi ẹ má dìbò fún wọn o. Olè náà fi irọ́ náà fi wá pa o. Olè ni wọ́n o. Yorùbá nation náà. We say no to Nigeria. We say no to Nigeria. Yorùbá nation now. Yorùbá nation now. Yeah, Yorùbá nation now. We say no to Nigeria. We say no to Nigeria. Yorùbá nation now. Yorùbá nation now. Yorùbá nation now. We say no to Nigeria. Ẹ máa pín bàbá mi ẹ máa pín. Yorùbá nation náà. Yorùbá nation náà. Ó yẹ èmi fẹ́ ṣàprábà torí wọn. Kò sí àsìn kankan lọ́wọ́ mi báyìí. Ó yé mi bàbá mi. Yorùbá nation náà. Yorùbá nation náà. Bẹ́ẹ̀ni. Àti fún àwọn ọmọdé mọ́ yín, Fúlàní ń gbé wa pa, ìjọba Nàìjíríà ò rí nǹkan ṣe sí. Kí ilẹ̀ Yorùbá dá dúró, a ní gbogbo nǹkan ètò ọrọ̀ ajé tó lè fún wa lẹ́sùn ìfọ̀kànbalẹ̀ àti tẹ̀síwájú. Ẹ bá wa sọ̀pọ̀tì ẹ má dìbò mọ́ o lè níjọba Nàìjíríà o. Bẹ́ẹ̀ni. Nigerian government ó lè. We say no to Nigeria. Àwọn ni. Yorùbá nation náà. Yorùbá nation náà. Sticker. Sticker. Wọ́n ní sticker mi bá yẹ fún sticker. Yorùbá nation now. Yorùbá nation now. Wọ́n ní the sticker. Yorùbá nation now. Yorùbá nation now. We say no to Nigeria. Yorùbá nation now. Bẹ́ẹ̀ni ẹ bá lẹ mọ́ mẹ́sìn yín. Yorùbá nation now. Yorùbá ẹ ṣe Yorùbá nation now. Ẹ sọ fún wọn kò sí Nàìjíríà mọ́ o, irọ́ náà ń pa fún wa. Nigeria nation now.
àṣẹ Èdùmàrè bàbá mi ẹ ṣé gan ilé yá ọmọ Odùduwà bẹ́ẹ̀ni àṣẹ àmì Jésù ẹ ṣé gidi gan ni Oòduà nation la fẹ́ o irọ́ náà ń pa fún wọn Nigerian government lórí irọ́ Yoruba nation now we say no to Nigeria ẹ bá mi lẹ́ bàbá mi bẹ́ẹ̀ ni wọ́n bá wa bẹ́ẹ̀ ni Yoruba nation now we say no to Nigeria Nigerian government they are criminal ó lé ní wọ́n Nigerian government we say no to Nigeria ẹ ṣé gidi gan ni ẹ má bá wa lẹ́ Yoruba nation now we say no to Nigeria no election 2023 no election. Ẹ má dìbò ní 2023 o ẹ má dìbò. Ó sì kà méjì ẹ bá fáwọn méjì ẹ jọ ó sì kà méjì ẹ fún un. Yorùbá nation káàbọ̀. No more election. Àdìbò mọ́. Election. Ó tó gẹ́ àṣemọ́. Ìjọba Fúlàní ó lè. Yorùbá nation ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Fúlàní tí wàá gbé ìjọba Nàìjíríà fi ọmọ Yorùbá ṣe èyẹ àti Fúlàní àti Nàìjíríà olórí àwọn òsì Nàìjíríà ló ó ti tó gẹ́. Nítorí ọmọ Nàìjíríà ó lè ní gbogbo wọn ọmọ Yorùbá ọmọ aládé ìsọ̀rọ̀ Yorùbá. Yoruba nation now. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Fúlàní tí wàá gbé ìjọba Nàìjíríà fi ọmọ Yorùbá ṣe èyẹ àti Fúlàní àti Nàìjíríà olórí àwọn òsì Nàìjíríà ló ó ti tó gẹ́. Nítorí ọmọ Nàìjíríà ó lè ní gbogbo wọn ọmọ Yorùbá ọmọ aládé ìsọ̀rọ̀ Yorùbá. Yoruba nation now. Yorùbá